Welcome back to our channel. Good morning, good afternoon, good evening, your time. Thank you guys for your continued support. Please subscribe to our channel if you haven't and turn on the bell for more video. Welcome our new members to the old ones. God bless you. If you're passing by, please join us as a supporting us. May the Lord support you in everything you lay your hand to. Amen. Guys, this is the full video of the invasion of the military in Sunday Igboho's house. We need you to like, share out this video. Let it go viral. I will see us on my next video. Please turn on your bell for more update. Lọ́wọ́lọ́wọ́ báyìí so tí n bá dé ẹ̀gbẹ́ ilé bàbá ẹ lè rí mi pé mo slow down díẹ̀. Ìdí tí mo fi slow down ni ká sì tún máa wo nǹkan tí yóò ṣẹlẹ̀. So this is what is happening live at ọ̀dọ̀ bàbá Koiki Media, bringing the work closer to your doorstep. So nínú sókà ni àwọ̀ yìí. So definitely àwọn sójà yẹn àgbà tí màá tún kọjá ní junction sókà àwọn mọ́tò mẹ́ta yẹn kò sí wọ́n bẹ́ẹ̀ mọ́. Àwọn ni wọ́n tẹ̀lé àwọn sójà tí mo sọ lẹ́ẹ̀kan yẹn sí fídíò. So ọ̀nà ilé bàbá la ṣì wà yìí o. Ẹ̀yin tẹ́ bá mọ kíní ìyànà ilé ọ̀dọ̀ bàbá lélẹ̀. Ẹ ń wò lọ́ọ̀kan ìyànà ilé bàbá lélẹ̀. Àráyè dé gbogbo bí lẹ́ẹ̀kan because àwọn soldiers tó wà ní oríta sókà. Koiki Media, bringing the work closer to your doorstep. A fẹ́ wo bí a máa lè ráyè dé ọ̀dọ̀ bàbá ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Koiki Media, bringing the work closer to your doorstep. I don't know who are they. So àwọn kan ló ń taná lọ́ọ̀kan yẹn, I don't know who are they. Ló jẹ́ kí n padà. So èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Ẹ gbé mo dé ibi ilé bàbá gangan. Ẹ máa rí flashlight iná tó tàn lọ́ọ̀kan. So àmọ́ orí ẹni tí wọ́n jẹ́ àmọ́ nǹkan tó wà ńbẹ̀. So èyí tó jẹ́ kí n padà nìyẹn. Koiki Media, bringing the work closer to your doorstep. This is the situation report. This is the situation report bí ṣe ń ṣẹlẹ̀ ní ilé bàbá wa olóyè Sunday Igboho. Ẹ ṣáà máa bá wa ká lọ bó bá ṣe ń lọ. Máa gbé oríta junction ìyànà ilé bàbá láwa yìí. Ẹ̀yin tẹ́ bá mọ ilé bàbá dáadáa máa rí pé oríta yẹn la wà. So bó ṣe ń lọ lẹ́rí yẹn.
fẹ́ try láti dé ibi oríta sókà yẹn bí àwọn hold up yẹn ti fà, and again kí n lè fi ibi táwọn sójà yẹn dúró sí kí n fi ràn yín. Ẹ̀yin tó bá wo live tí mo ṣe nígbà yẹn ẹ máa rí pé àwọn mọ́tò tó wà ń bẹ̀ nígbà yẹn kò sí ń bẹ̀ mọ́ nísìn. So ẹ jáde síta ká wo bí títì ṣe rí nísìn báyìí. Ẹ kójú ọ̀nà yẹn gan ṣì tún busy, ṣe ti kójú ọ̀nà yẹn gan ṣì tún busy. Ẹ̀yin tẹ́ bá ń wò wá ẹ máa rí kójú ọ̀nà yẹn gan ṣì tún busy. Sójà yẹn dúró sílẹ̀ kan lélẹ̀, mo bá àwọn sójà yẹn ibi tán dúró sílẹ̀ kan lélẹ̀ iwájú ilé epo yìí, iwájú ilé epo yìí ni wọ́n dúró sí. Wọ́n ṣe dúró ní wọ́n gbọ́n tó báyìí náà dúró síbẹ̀. Táyà tí mo ní wọ́n kó sójú ọ̀nà lẹ́ẹ̀kan, táyà yẹn lẹ̀ ń wò yìí, ẹ̀sẹ̀ àwọn táyà yìí àti kẹ́ẹ̀gì àtàwọn táyà yìí wọ́n ní wọ́n fi blọ́ọ̀kì ojú ọ̀nà bíi lẹ́ẹ̀kan so that one lane làwọn èèyàn ń gbà. So ẹ̀yin èèyàn ẹ máa wò ó, ẹ máa wò ó, ṣe ti ojú ọ̀nà làwọn èèyàn ń gbà, ojú ọ̀nà làwọn èèyàn ń gbà, ìkan tó fi blọ́ọ̀kì ojú ọ̀nà lílé lẹ́ẹ̀kan. And gbogbo ibi ẹlẹ́ran ẹ jẹ́ ń show ibi ẹlẹ́ran yẹn náà, ibi ẹlẹ́ran ta ní àti rí wọn lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ń show ẹ̀ fún yín kẹ́rí. Ẹ jẹ́ ń show ibi ẹlẹ́ran tí mo sọ lẹ́ẹ̀kan tí mo ti rí wọn tí wọ́n dúró sí, àwọn mẹ́ta tí mo sọ pé mo kọ́kọ́ rí. Ẹ máa rí ibi ẹlẹ́ran yẹn nísìn. Ẹ pé ó dọ̀ púpọ̀ sí ìlú bá àwọn ṣẹ́ ti rí wọn. Iṣẹ́ tí wọ́n dá sílẹ̀ nìyẹn. Ibi ẹlẹ́ran yẹn leléyìí o. Ṣé ti rí àwọn ẹlẹ́ran yìí? Ibi àárín àwọn ẹlẹ́ran yìí làwọn mẹ́ta ẹ̀kan yẹn dúró sí. Ṣé ti rí àwọn ẹran yẹn? Ṣé ṣá ti rí? Ṣé rí bó ṣe ń lọ? Ẹ̀yin náà ti rí hold up, definitely àwọn ni wọ́n dá hold up yìí dúró, náà dá hold up yìí sílẹ̀ sódà àwọn lè ṣiṣẹ́ wọn, gbàtán parí iṣẹ́ wọn sìn ni wọ́n ráyè kúrò ń bẹ̀. So Koiki Media bring the work closer to your doorstep. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń ṣẹlẹ̀ ó ní àjẹkẹ́ máa rí yẹn. Mo tún fẹ́ try láti lọ sí ọ̀nà ilé bàbá bóyá ojú ọ̀nà bẹ̀ á tún ti clear díẹ̀. So ẹ̀yin yẹn máa wo bó ṣe ń lọ o. Gbogbo bí báyìí làwọn sójà yẹn dúró sí, gbogbo bí wọ́n páàkì mọ́tò sí ní ẹ̀ẹ̀kan yẹn. Àwọn èèyàn ṣẹ̀ ń jáde nígbà ìṣẹ́ ti rí. Ẹgbẹ́ àwọn èèyàn ṣẹ̀ ń jáde. So wọ́n try láti súnmọ́ ọ̀nà ilé bàbá ní ẹ̀ẹ̀kan, then I saw a flashlight
mo sì wò pé mo sì ní láti ní sùúrù láti lọ síbẹ̀ yẹn. Mo sì ní láti ní sùúrù láti lọ síbẹ̀ yẹn. I don't know why they will have that God to go to a Sunday Igboho house. And if surely they have the instrument, they have everything they need to have, why can't they come during the day? Why at night? Kí ló dé tó jẹ́ pé òru ni wọ́n wá, wọ́n ṣe wá lọ́sàn-án gan. So ìyáná lé bàbá mo wà yìí, sì ní láti ní sùúrù díẹ̀ kí n jẹ́ kí mọ́tò kan jáde ń bẹ̀ àbí tó kọ́kadà kan bá ti jáde ní gbogbo area bẹ̀yẹn bọ̀ kò ti sí nǹkan tó jáde ní area bẹ̀yẹn, so mo ní láti wà be careful because àmọ́ nǹkan tó tún lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Tẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ ṣì ń béèrè, àwọn Nigerian soldier wọ́n wá sílé olóyè Sunday Igboho láti wá attack wọn ní àárín òru, and bó sì ṣe ń ṣẹlẹ̀ ni à ń mú wá fún yín, but situation report presently báwọn sójà yẹn ti kúrò ní ibi bẹ̀, so àwọn sójà yẹn ti kúrò ní area yẹn. So wọ́n ti kúrò ní area yẹn, so ohun tó ń ṣẹlẹ̀ ní o. And fáwọn kan tó níyẹn kí ló dé tí mi ṣe gbá mi ṣàwo, I'm a rest man and I'm not a warrior, so evidence la mú wá fún yín, evidence ti wà through with Koiki Media that these people are soldiers, they are soldiers. We've been outside since midnight when we had the message, so wọ́n sọ ṣẹ́ ni títí tó fi di something around 4:30 kó tó di pé wọ́n kúrò ńbẹ̀. So they are all soldiers, and ìgbà tí wọ́n máa kúrò they pass through Iwo Road, they move from Soka, they go straight to Iwo Road side. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, so we don't know where they are heading to.
to those commenting comments, either Fulani under soldier uniform, or all we shall know is they are soldiers. They put on soldiers uniform and they came here. We can cite up to like 5 soldiers patrol van and some private cars among them and some Hilux. So it's left for you to judge by yourself. Thank you. Those of you saying if government want to arrest Sunday Igboho, they can do easy way. Let me tell you one thing. Tí Sunday Igboho bá ṣẹ̀ tó bẹ́ẹ̀ kó pààyàn, bí wọ́n ló jalè àbó ló ṣe kíní, ó ní wọ́n lè arrest in easy way. But he's not a thief, wọn kì í ṣàpàyàn, kò gbalẹ̀ onílẹ̀ kò gbalẹ̀ onílé. He's just a neutral person. So kí ni wọ́n fẹ́ arrest ẹ̀ fún? So wọn ní anything tí wọ́n lè lò pé láti fi arrest ẹ̀, wọ́n ní dání. So wọ́n ṣe wò pé ìwẹ́ káwọn wulẹ̀ eliminate, táwọn bá eliminate tí wọ́n mẹ́ni tó eliminate, kò sí ẹni tó fẹ́ bí àwọn lọ́wọ́ wò. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ kì í ṣe pé wọ́n máa fẹ́ arrest ẹ̀, wọ́n máa arrest ẹ̀. Kí ló ṣe tó fi fẹ́ arrest ẹ̀? Self-determination, rally, freedom fighting, everything is according to constitution, is our right. So they can't arrest him. So wọn ní nǹkan tó fẹ́ fi arrest ẹ̀ dání ni. Tọ́wọ́ pé wọ́n sọ pé ó ti fún yàn kan lóyún nísìnyí, àbó ti pààyàn, àbó ṣe kíní wọ́n máa jáde síta láti wá arrest ẹ̀. Bí Nnamdi Kanu wọ́n ṣe declare, wọ́n bá àwọn weapons lọ kíní ni. So eléyìí kò sí nǹkan kan, kò sẹ́sùn kankan tí wọ́n ti kà sí lẹ́sẹ̀. Wọ́n pa àtẹ̀gbọ́n Nnamdi Kanu pọ́n kẹ̀sùn sí lẹ́sẹ̀ ńgbà yẹn, wọ́n sì bail, wọ́n wọ́ àwọn bail tó fi kúrò ní country. But this one has never, kò ní kéèsì kankan rí in court, kò lọ hàn ní àwọn ọlọ́pàá kan arrest ẹ̀ rí, wọn anything kò ṣẹlẹ̀ rí. So kò sí nǹkan tó fẹ́ arrest ẹ̀ fún àtọ̀, kò sí nǹkan tó fẹ́ arrest ẹ̀ fún. So nǹkan tó fà á nìyẹn, wọ́n fẹ́ eliminate ẹ̀ ní kókó tiẹ̀ kú kúrò lọ́nà pé. So nǹkan tó ń dẹ́rù bà wọ́n nìyẹn, kó tiẹ̀ kú kúrò lójú ọ̀nà, èyí tó ń ṣẹlẹ̀ nìyẹn. So still at soca náà la ṣì wà lọ́wọ́ báyìí. All I'm trying to say is some people are saying if it is federal government, if they want to arrest Oloye Sunday Igboho, they can do that easily. And I'm trying to tell them that they can't arrest Oloye Sunday Igboho because he is not a criminal and he has never performed any criminal offense, and he has not killed anybody. They've not anything. They don't have any charges against him. If they have any charges against him and they have the evidence, it's easy for them to arrest him. But because they have not seen any weapon, any issue, any criminal acts with him, so that's why they could not do anything for him. That is why. So I'm trying to reply those that are saying rubbish there. All they want to do is they don't want him to fight for people's freedom, and they don't want Yoruba nation to go. So the next thing they think is they should eliminate him, they should kill him. That's the only thing they think for now. That is the only thing they think for now. So, and that is why we are saying all Yoruba should wake up. All the warriors of Yoruba now, everyone should wake up now. It's time. Let's shut this shit whole country down. All diasporas should, if you are watching, let's try all we want. Some days ago they said they captured the leader of IPOB. The next thing they want to do now is to capture the leader of Yoruba nation, which is the Jagumolu of Yoruba land, of Gbogbo Yoruba. So that's what they are thinking. So it's not that if you want to arrest Oloye Sunday Igboho, they can do it if
caught him in any criminal act, so they can do it. It's easy for them to do it. So those watching Koiki Media, bring the work closer to your doorstep live. We are bringing it live to you from Soka, and we've been on it since midnight. This midnight, when those soldiers are still on ground, I can say they are critical. I can say that those people are soldiers. I can see. And when they are going, they take from Ojo, from Soka line, they pass through along Iwo Road. So that's what is happening now. Koiki Media, bringing the work closer to your doorstep. Thank you. Mo ṣì ń observe ni o, so that kí n lè mọ̀ bóyá màá wọlé sí ọ̀dọ̀ bàbá àbí mi ní wọlé síbẹ̀. We don't know those that are there, so I want it to be in the morning. Tílẹ̀ bá ti mọ́ díẹ̀ tí wọ́n rẹ́ni tó ń bọ̀ lọ́kàn, then I can approach that side. But presently, see many tó ń bọ̀ lọ́kàn, and they can do and undo. Those of you commenting speak Yoruba, mo ti sọ Yorùbá tẹ́lẹ̀, so mo kàn translate in English ni, so take notes. So all I think the next thing for us to do now is gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní OPC, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ Yorùbá jẹ lógún, kẹ̀sì tí ń ṣe ọmọ àlè Yorùbá. Àsìkò nìyí sí gbogbo yín láti jí, àsìkò nìyí sí gbogbo yín láti jìde. Ẹ jà fún òmìnira ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa jìde sìn. This is the time for us. Ẹ jẹ́ ká jìde gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lẹ́kọ̀ọ́ lẹ́yìn odi, gbogbo ẹ̀yin alágbára yín kọ́tẹ́ bá fi lè fi support ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. So ẹ̀yin alágbára, oh God, Koiki Media, bring the work closer to your doorstep. Bí nǹkan bá ṣe ń ṣẹlẹ̀ la máa ń gbé wá fún yín ní yàjóyàjó. Kì í ṣe pé àwa ẹ̀ṣẹ̀ máa record kí ni a ṣe máa lọ edit ẹ̀, àbí a ṣe máa gbà lórí media ẹnìkan, a máa post as our own media. So Koiki Media, bring the work closer to your doorstep, still at Soka presently. Àti rí mọ́tò kankan tó wá látọ̀nà ilé bàbá, so ló jẹ́ kí èmi náà ṣì máa ní sùúrù díẹ̀díẹ̀. Yes, náà ló fà á tèmi náà fi ń lọ left and right. I didn't stand in one place. Ìṣojú kan mo dúró sí. So it's high time for everybody to wake up. Tí ẹ̀rù bá máa bà wọ́n, tí ọwọ́ wọn bá mọ́, kí ló dé tán fẹ́ keep ẹnu àwọn tó ń pariwo Yorùbá nation? Kí ló dé tán fẹ́ keep ẹnu wọn mouth? Tán fẹ́ keep ẹnu wọn short? Kò sí nǹkan tí wọ́n ṣe fún wọn náà. Gbogbo rally tí wọ́n ti ń ṣe so far, tí wọ́n ti ń ṣe rally, everything is a peaceful rally. Àgbọ̀ rẹ́kọ̀dì pé wọ́n lọ ṣe rally bíi kan, wọ́n pa ọlọ́pàá, wọ́n pa sójà, àbí wọ́n sùn kan náà, àbí wọ́n sun mọ́tò kan náà. There is nothing of such. Everything is just peaceful. Then why will our federal government be doing this? And ẹ̀yin tẹ́ tún sọ̀rọ̀ pé it's not federal government kìnìkan, níbi tẹ́ máa ti mọ̀ wípé orí gbogbo yín ò pé nìyẹn. Ṣé ìlú tó lọ́ba tó níjòyè, àwọn kan máa wá rub up to like 3-4 hours, and kò sí ẹlẹ́ṣọ́ ààbò kankan tó lè yọjú.
and kì í ṣe pé kí ni ò wà broadcast everything wà on social media, everything is going as usual, and they are shooting like that, and no government official, no security will come there and assist. Ìyẹn túmọ̀ sí pé insecurity in this country is another thing entirely. No security, nothing in Yoruba, in Nigeria. So Nigeria is a shithole country. Everything is just rubbish. So ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wọ́n Nigeria orí gbogbo yín. Seriously, ẹ má jẹ́ ń fún yín lépè. Fún yín lépè because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ̀yin èèyàn má bínú, kọ́ ló wọ orí fóònù mi, ẹ̀mọ̀ fóònù tá à ń lò náà láti fi broadcast so lóye tó fà á nìyẹn tí kíní fi wà so máa lé bàbá náà la ṣe wà so a máa try láti wọnú mẹ́rin náà ọlọ́run máa ṣọ́ wa lọ. Koiki Media bring the work closer to your doorstep. Tó padà díẹ̀ torí àwọn kan ló gbọ́kadà dé náà dúró ń jọ́sìn. Ẹ mọ irú àwọn èèyàn tó jẹ́ ọ̀kadà yẹn lòun ò lè gbé wọn wọlé sí jọ́sìn ti já. Ok, sẹ́yìn bẹ̀ lẹ́yìn lọ ìbẹ̀ ló kọ̀dà yẹn wá lòun lè wọlé. Láti wo ni sà sọ́rí ọmọ mi. Ọmọ ọkọ òjò. Ọmọ ọkọ òjò. Ilé ní Ọ̀yọ́ State coordinator. Kò sí wàhálà. Bọ̀ yìí sí lórí tó yẹ pé sílẹ̀ ṣe. Àti dé ti pẹ́ àwọn ṣúgbà ìta padà. Wọ́n pọ̀ sí ìyá dé dọ́tọ̀. Ẹ jọ ṣé mo lè go live pẹ̀lú yín? Ṣé mo lè go live pẹ̀lú yín? Yes. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wọ̀ láti iléeṣẹ́ wọn pé àti aago méjì tí wọ́n pè mo ní mo ṣe fídíò kínní tẹ́ ráwọn sójà sí àárí ní ìhàn tí mo fi ràn yín lẹ́ẹ̀kan to prove it. Ìgbà tí a ń patrol ilé bàbá ń sìn àtúrò àwọn kan náà tó jẹ́ pé wọ́n ní àwọn ọmọ ọkọ̀ Oòduà àwọn ọmọ ọkọ̀ Oòduà so àwọn náà wà níbí coordinator Ọ̀yọ́ State ó wà níbí ó láwọn sójà ló dá wọn padà nígbà táwọn ń bọ̀ ní sáìdì bíi lẹ́ẹ̀kan
so mo fẹ́ káwọn náà sọ̀rọ̀ ẹ dárúkọ yín fún wa. Orúkọ mi ni Jẹ̀lílì Abdulkawi Abídèmí. ẹ máa kan lójú yín ẹ máa kan lójú yín. kò sí mi ò mind mo ṣe fẹ́ fara mílẹ̀ fún ilẹ̀ Yorùbá ni. Orúkọ mi ni Jẹ̀lílì Abdulkawi Abídèmí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Èmi ni coordinator fún ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn ọmọ ọkọ̀ Oòduà. Ní àti ìgbà tí a ti gbọ́ pé tí wọ́n ti tí Lédìké tó ti bẹ̀rẹ̀ live video ní Facebook èmi wọ́n ti pè wá èmi náà ò tẹ àsùnwárọ̀ ọ̀tọ̀ lọ because àwa ní meeting tá a fẹ́ ṣe ní èmi àti ọ̀gá mi yìí láti Ìbàràpá ni àwọn ti wá wọ́n wá bá mi lé lánàá asáàlọ́ pé bò láti fẹ́ débẹ̀ kò sí báìkì lọ́wọ́ wa kò sí máa ń sìn àní instrumenti tó nìkan gbọ́n kò kó yá ẹ jẹ́ ká máa fẹsẹ̀ mi lọ ìtàlọ́ bá sọ pé a máa rí ọ̀kadà ní ọ̀nà wọ́n bá máa rọ́kadà tó dùn wájú síta àwọn tí wọ́n. ẹ rà sá o. wọ́n ti kúrò bẹ́ẹ̀ wọ́n ti kọ́ ìṣẹ̀lẹ̀ wọ́n ti lọ tipẹ́ díẹ̀ ó ṣe díẹ̀. kò sí máa ń sìn ìgbàgbọ́ tó láti fẹ́ dé mo ní láti pe gbogbo àwọn tí mo ní ẹ̀bà àwọn ọlọ́wọ́ dúró àwọn tí mo coordinate pé ó yá ẹja lọ́dọ̀ lẹ́nu ilé máa ń sìn bá ti kéjẹ̀ sí mi ìgbà tá a dé Bódìjà tá a ní dé Bódìjà tá a kọjú ojú orin la tó rí ọ̀kadà tó gbé wa tó gbé wa dé Ṣóká láti bá àbá ìṣọ̀kalẹ̀ báyìí àrùn wa àti ìwé àwọlé àti débi chọ́ọ̀chì kan mẹ́yẹn kí wọ́n tó fẹsẹ̀ lé wa pé ibo là ń lọ pé aṣáṣọ pé ọlọ́dẹ ni wa bí kò ké mẹ́rin láti ṣiṣẹ́ pa afẹ́ yàgbẹ́ lójú ìgbò tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dání ká padà ó gbà wọn fọwọ́ mo dá bẹ́ẹ̀rẹ̀ ID card mo fa ID card yẹn wọ́n tẹ̀lé nígbà tí wọ́n dá wa lẹ̀ ká ń lọ a lọ dúró síbi ká pààrọ̀ fún àwọn èèyàn mi ní kọmíṣọ̀ pé báyìí báyìí ló ṣe ń lọ bájú ká dúró síbẹ̀ wọn ló fi pọ̀ sí wa lẹ́yọ kọ̀ọ̀kan tá a fi bẹ́ẹ̀ débi bíìjì tó lọ tán náà jẹ́ báyìí wọ́n ti hangara àti káàkiri bá mọ́tò wọn ṣe ń pàtó àwọn private car mẹ́ta ni wọ́n wà níwájú ilé epo àti ìyàwó ní bíbá yìí. ẹ̀yin èèyàn wa níwájú Ọlọ́run àtẹ̀yàn tí n bá parọ́ kọ́lọ́n fìyà jẹ mí tí bá àwọn bàbá yìí sọ̀rọ̀ àìṣẹ̀ṣẹ̀ rí wọn nísìnyí oògùn náà gbé sẹ́nu yìí àwọn private car mẹ́ta ẹni sùúrù mo ní pé mo sọ fún yín nínú broadcast mo ní àwọn private car mẹ́ta kan wà ní oríta Ṣóká àwọn sójà kan sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n lo ẹ́límẹ́ǹtì sójà pẹ̀lú ṣẹ́gbọ́n náà làwọn náà ń testify sí. àwọn kan bẹ́ẹ̀ ni wọ́n ti wọ̀ sọ́ra tí wọ́n yẹ pé bóyá intelligent làwọn. ṣẹ́gbọ́n mo sọ fún yín pé àwọn kan wà tí wọ́n wọ something like raincoat black báyìí tó cover tí wọ́n wọ tí ò jọ kínní. ẹ̀yin ọmọ ìyá mi ṣe rí ìjà yìí a gbọ́dọ̀ jà lájàlè ni o no matter how bó ṣe rí bó ṣe yé a gbọ́dọ̀ gbọ́ Odùduwà nation ìyà tí wọ́n fi ń jẹ wá ti tó jẹ́. Imagine àwa tá à ń gbé tá àgbébọn àti gbá à ń ṣe rálì lásán wọ́n fẹ́ wá pa wá. sì tún ṣe peaceful lẹ́jẹ̀ àbí àwọn tó ń gbé ìbọn àti bandits yes now bẹ́ẹ̀ náà. ẹ̀rọ ìgbà mi ẹgbọ́ níbo là ń lọ gan yín Tinubu bó lẹ wà kí là ń bá ka gan ní oní tẹ́ pààrọ̀ Yorùbá ẹnu wò lọ́sọ́jú kan ẹjá kúrò ká kúrò lóko ẹrú náà wọ́n kí ni mo wá sí ni ẹjá kúrò lóko ẹrú èmi o Abídèmí mo pàtìkó yìí ṣe lè rí pé bó bá ku ẹ̀mí nǹkan ṣoṣo ní ẹnu mi bá fi iṣẹ́ fún ilẹ̀ Oòduà ni. ẹ ṣe gan àtàwọn àti àwọn ẹni tó ti ọjà jáde náà lélẹ̀ ẹ̀yin náà introduce ara yín. orúkọ tèmi ni olóyè Dérọ̀kí láti Ìbàràpá North local government mo ti wá. so ó ṣe mí láàánú púpọ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu pé wọ́n tó wá ká bàbá wa Chief Sunday Igboho wọ́n tó wá ká wọn mọ́lé battalions of soldiers ni wọ́n wá. bẹ́ẹ̀ni wọ́n gbé lọ́ọ̀sì pẹ̀lú. ṣe ti gbọ́ sẹ́yìn pé mo tún sọ lẹ́ẹ̀kan pé wọ́n gbé lọ́ọ̀sì àníṣe tó bá jẹ́ pé mo ti bá àwọn ẹni yìí sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ́ tàbí bí ẹ̀pà ti ríra tẹ́lẹ̀ kọ́ lọ́n fìyà jẹ mí sẹ̀ àṣìṣe ń ríra ń sìn ni mo tọ́ pé mo tán padà lókè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ ẹyin tó bá wà pẹ̀lú mi mo rí pé mo ọ̀kadà kan dúró junction tí ò lè wọlé ló jẹ́ kí n padà wá bá wọn mi ìtura mọ̀ pé àwọn èèyàn tiwa náà ni ẹ jẹ́ ká súnmọ́ lé bàbá wò a fẹ́ súnmọ́ lé bàbá wọn fẹ́ gbé wọn dání. Gan ni irú èmi báyìí ni mi lè súnmọ́ wọn nǹkan láìdí kan tó wà lára mi Koiki Media ni ẹ̀sìn mọ́ Koiki Media yìí sàn wọ́n ń wá wọn gan so mo wá sí gàngàn náà
fẹ́ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní ìṣe wọn ló ṣe yìí. ẹ mọ̀ wọ́rí ogun náà ń wá sẹ̀. ọ̀gá tí wọ́n ní ká má bá wọn jà fún un. sọ́ńdà. àwa ti rí wọn ká ní iṣẹ́ wà ní àti máa ń dáná ya wọn bí wọ́n ní oṣù. àwọn tá a ti pàdé làwọn ò ti kọ̀ pàdé àti wọlé mo ti rí wọn àtàwọn ènìyàn ti ń tó láti ẹ̀sìn lọ́lẹ̀ tí wọ́n á lé wọn ní. Adam sir. Imagine nínú tó gbọ́ba tó ní jóyè. Adam sir. ọjọ́ ajé wa èmi gbọ́dọ̀. Apa? Masih Koiki. Mo ti wà ní kíní ti pẹ́ àwọn sójà yìí ò jẹ́ kí n wọlé ní junction Soka. Mo bá wọn bẹ̀ mo ti go live fún gbogbo àyẹn gan tí mo ń capture wọn tó yẹ kí wọ́n lé ní lọ sọ́nà Soka. Àwọn private car wà níbẹ̀ yẹn wọ́n gbé àwọn Hilux wọ inú àdúgbò private car wà níwájú Soka. Èmi náà tí wàá ṣe ìgbà tí mo rà àwọn bàbá yìí sìn àwọn náà tí wàá ní pé àwọn sójà yẹn ló dá wọn padà. Ṣẹ́yìn náà rí Koiki Media bring the work closer to your doorstep. A ti wá lé bàbá ẹ wo mọ́tò ṣe rí mọ́tò. àwọn ẹgbẹ́ wà ní gbogbo ẹ̀. Atakoro bàbá ńlá. Koiki Media bring the work closer to your doorstep. Àwọn ara àwọn evidence nìyí mo lè rí yìí. Ṣé wọ́n pé láti bí aago méjì tí mo ti ń go live mo fa àwọn sójà yẹn ràn yín. Àwọn kan sọ pé àwọn Fúlàní ni tí wọ́n wọṣọ sójà. Wọ́n jẹ́ Fúlàní wọ́n jẹ́ Fúlàní. Wọ́n jẹ́ Fúlàní wọ́n jẹ́ Fúlàní. Wọ́n ṣàwọṣọ sójà wọ́n sì gbé Hilux sójà. Wọ́n sì gbé àwọn private car. Wọ́n ná ní ìsinsẹ́ ti rí wọ́n ná pààyàn méjì sínú ilé. Ṣẹ́yìn náà wò evidence là ń fún yín yìí o. Koiki Media bring the work closer to your doorstep. Ẹ̀gbọ́n wọn ni wọ́n pa wọ́n yìí tún gbé wọn lọ so àwọn tí wọ́n pa òun ni wọ́n gbé lọ yẹn ṣẹ́ ti rí. Visiting room olóyè Sunday Igboho lẹ rí ibi táwọn kan ti máa ń ṣe meeting ó ní tẹ bá rí wọn some hours ago ṣẹ́ ti rí ẹ̀jẹ̀ ńlẹ̀lẹ̀. Just for you to know that they are looking for war and the war has started already. The war has started already. Evidence la fi ràn yín yẹn. Ṣé ti rí? Ṣé ti rójú ìbọn lára mọ́tò? Ṣé ti rí? Búlẹ̀tì nìyí o. Ṣé ti rí? Ṣé ti rí mọ́tò bó ṣe bà gbogbo ara mọ́tò jẹ́? Ṣé ti rí Prado tó tún ẹ̀ṣẹ̀ rà? Ẹ wò ó ní wọ́n bàjẹ́ ìtuntun tí wọ́n ẹ̀ṣẹ̀ rà glass ní mírọ̀ ẹ̀nà fọ́ yìí. So ẹ̀yẹn wò ó ṣe tí rí hàn. àwọn bọ́ìsì wọn gbogbo wọn náà ti kó lọ kó àwọn èèyàn lọ Lady K everybody náà ti kó lọ. So wọ́n ní wọ́n ti kó àwọn èèyàn lọ even Lady K wọ́n náà ti gbé Lady K lọ so gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ni wọ́n ti mú lọ so wọ́n ní wọ́n wọ gbogbo bíi one after the other ni ẹjọ́ ṣé bàbá wà nígbà tí wọ́n. bàbá ò sí lára. ṣe ti gbọ́ wọ́n ní bàbá ò sí lára olóyè Sunday Igboho ò sí nílé ó ní ṣe tí wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ ṣe tí rí sẹ́yìn yẹn rí ilé àwọn bọ́ìsì lélẹ̀ yìí o ilé àwọn bọ́ìsì ṣe pé wọ́n ti pé ó ti dogun báyìí wọ́n ti pé ogun wọ́n sì máa rí ogun. ẹ̀jẹ̀ nìyẹn. sẹ́yìn náà wò sẹ́yìn náà wò. ògbó everywhere ni wọ́n fọ́.
ẹ̀yin ẹ wò ó ara àwọn mọ́tò bàbá tí wọ́n bàjẹ́ ni G-Wagon wọn tí wọ́n bá wò ẹ wo mọ́tò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà tí wọ́n ṣe program lé lórí recently àwọn ti fọ́ glass ẹ wò wọ́n ti bàjẹ́ ẹ wò ṣé gbogbo yín ṣáà ẹ ń rí gbogbo ẹ ń bá lọ bó ṣe ń lọ Koiki Media bring the world closer to your doorstep. ṣẹ́tì rẹ̀ jẹ́ ńlẹ̀lẹ̀ ṣẹ́tì wọ́n pààyàn ojú traces kan lè gbé wọn lọ lè ṣẹ́tì rí. ṣe inú ilé olóyè Sunday Igboho inú pálọ̀ wọn lè ṣẹ́tì rí inú pálọ̀ wọn lẹ̀ ń wò yìí. ọ̀nà wà lọ. inú pálọ̀ bàbá lẹ̀ ń wò yìí o ṣẹ́tì rí. inú pálọ̀ nìyẹn o. pálọ̀ bàbá lẹ̀ ń wò yìí o. olóyè òsì sí ńlé ṣẹ́tì rí. ọjà lọ. gbogbo ilé wọn tó wà lókè lókè. Ǹjẹ́ mo orúkọ àwọn ará àwọn tí wọ́n pa? Ṣé ní orúkọ àwọn kan dání lára àwọn tí wọ́n pa? Àti ìmọ̀ àtúwálẹ̀ tó pa àwọn tó kó náà lè sọ ẹni tí wọ́n pa ọ̀nà inú yàrá. Inú yàrá bàbá lẹ̀ ń wò yìí o. Ṣé rí i tóbìnrin náà kó lọ tóbìnrin náà kó lọ. Ṣé rí i ẹ wò ó gbogbo bíbà ẹ̀. Ẹ ti rí gbogbo bíbà ni wọ́n dé. Gbogbo bíbà ẹ̀ ni wọ́n ẹ wò wọ́n fọ́ sílì ẹ wò wọ́n fọ́ ìbọn nìyẹn o ojú ìbọn nìyẹn o. Àwọn tí wọ́n wà ládùúgbò Koiki Media bring the world closer to your doorstep. Àwọn tó wà ládùúgbò jẹ́ kó yé wa pé wọ́n rìsíìfù kọ̀ ǹgbà tán kọ́kọ́ lọ wọ́n wá rìsíìfù kọ̀ wípé wọ́n sọ wípé ó wà lókè Ìgbòho wà lókè ó wà lókè. Àwọn tó ń ṣe gbogbo ara wa wà nù yàrá ni kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́. Koiki Media bring the world closer to your doorstep. Ó lẹ̀ ń wò yẹn. So bó ṣe ṣẹlẹ̀ la fi ń ràn yín yẹn ní tó ṣẹlẹ̀ la fi ń ràn yín yẹn ìyẹn wọn máa bá wa ká lọ. Keep liking and share. Ẹyẹ wo. Ṣẹpẹ́ everywhere ni wọ́n wọ̀. Kò síbi tí wọ́n wá lólè yìí. Ìyẹn wo jubilex náà lára mọ́tò. Gbogbo mọ́tò yẹn la fẹ́ fi hàn yín kọ̀ọ̀kan. Ṣẹ́tìrí bó ṣe ń ṣe tí nǹkan ṣẹlẹ̀ ṣẹ́tìrí gbogbo mọ́tò pátápátá ní ọgbà náà fọ́ mírọ̀ ẹ̀ ẹni bọ́gláàrì bẹ̀rẹ̀ náà tí wọ́n fọ́ dànù. ẹ ti mọ́tò lè nà ṣẹ́tìrí gbogbo bíi ṣẹ́tìrí. Inú ibi tí Lady K wà nínú yàrá Lady K onílé ibi tí Lady K jókòó sí tán tí ń ṣe program lẹ́ẹ̀kan lélẹ̀ tẹ́tìrí
ẹ ti gbogbo ẹ̀. ṣe ti gbogbo bí náà. ṣàgbọ́n ti wọ́ ogun. ẹ ti rí yàrá kúùkù lélẹ́yìí o. so ẹ̀yin èèyàn wa nílé ní tó ṣẹlẹ̀ lẹ̀ ń wò yẹn o ní tó ṣẹlẹ̀ lóru mọ́júmọ́ òun lẹ̀ ń wò yẹn o ilé bàbá la wà yìí ṣe ti rí Koiki Media bring the work closer to your doorstep ó nìyẹn o. ọ̀gbẹ́ni wọ́n bí ìjọba àdúgbò anybody bro wípé ẹjọ́ ló máa jí kòkó anybody ẹjọ́ pẹ̀lú ẹ̀rín náà ìjọba sáà ní àti last one anybody bro wọ́n bẹ̀rẹ̀ máa jí kòkó àti wọn náà anybody bro ẹjọ́ máa jí kòkó. ẹ̀yà tilẹ̀kùn bẹ̀ náà. wọ́n lè tilẹ̀kùn bẹ̀. ẹ̀yin èèyàn wa ṣe rí ní tí Nàìjíríà ń wá o ní tí Nàìjíríà ń wá lè rí yẹn o. ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run kí ló dé tí wọ́n wà láàrin òru kí ló dé tí wọ́n wà lójúmọmọ lọ́sàn-án gan kan wá ṣe ru eléyìí. dágbé last time tí wọ́n wá náà olóyè Sunday Igboho ò sí nílé ìsìn náà tí wọ́n tún wá náà olóyè Sunday Igboho ò sí nílé kí ni wọ́n ń wá káàkiri ẹ̀yin èèyàn wa kí ni wọ́n ń wá káàkiri. wọ́n ti gbé Lady K náà lọ o wọ́n ti gbé Lady K lọ. Atakoro ẹ wá sọ̀rọ̀ mi yẹn ṣé kí n gbójú yín àbí òní ṣé n gbójú yín àbí òní. ẹ introduce ara yín sí wa báwo lẹ jẹ́ sí olóyè Sunday Igboho. orúkọ mi ni Atakoro mo jẹ́ kan lára àwọn ọmọ olóyè Sunday Igboho ọ̀gá wa Adéyẹmọ. ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ níbí bíi ní òru. nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti kọ́ bí aago kan òru èmi náà mi ò sí mílíọ̀nù mo wà ní ilé ni wọ́n pè mí pé kí a máa bọ̀ o pé wọ́n ti wà nílé o but bọ́yé bó ṣe ń gbọ́kọ̀ yẹn lórí fóònù tí mo retí mo rí wípé wọ́n ń gbá géètì pàpàpàpàpà wọ́n ń da àbọ̀ bọ́lẹ̀ gidi gan wọ́n rò pé ójè mo wá rí pé wọ́n da ìbọn bọ́lẹ̀ gidi gan aláti gbẹ̀yìn wàtàmádé gbogbo títí sókà yẹn àbá àwọn DSS wọ́n tó wáṣọ sójà wọ́n pọ̀ gan wọ́n tó 200,000 from DSS mo ṣáà try láti rescue ara mi nígbà tá a máa gbẹ̀yìn wọlé àdìpọ̀ wọn ti jágẹ̀tì wọlé wọ́n ti fọ́ gbogbo mọ́tò wọ́n ti bà nǹkan jẹ́ wọ́n ti pààyàn méjì wọ́n gbé gbogbo àwọn òkú àwọn ẹni yẹn lọ sọ àṣà àdọ́jà farapamọ́ sí ibẹ̀ nígbà tó wá iṣẹ́ yẹn tán gbogbo wọn wá tíìmù lọ padà létà lọ́wọ́ gba ọ́dà pé wọ́n ti pé kí wọ́n lọ wọnú sílì pé Ìgbòho wà nù sílì o gbàtọ́ tún lé tí wọ́n rí aláyé wọ́n ní inú sílì ní Ìgbòho wà wọ́n dénú sílì wọ́n bá anybody wọ́n ní Ìgbòho ti di olóńgbò kí wọ́n lọ wo gbogbo olóńgbò tó wá dé kó tún máa pa wọ́n so nǹkan tá a ṣáà rí mọ́ nìyẹn kì í ṣe pé Fúlàní náà lè yí o this is federal government gangan ni o kọ́nà kó gbà wá lọ́wọ́ wọn kó ṣàánú wa o torí ibi tí ìlú ìlú ní ìṣètò kọjá bẹ́ẹ̀ àpàyàn o àjálẹ̀ o àwọn tó ń pààyàn wà ń bẹ̀ o wọn ò lọ́bẹ̀ o àwọn tó ń dúyàn lórí wà ń bẹ̀ wọn ò lọ́bẹ̀ so ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ káàró jìrì kẹràn wá lọ́wọ́ o. ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbèsè mọ́ pé láti bí aago méjì ni mo ti ń ṣe live broadcast ní oríta sókà tí mo fi àwọn private car pẹ̀lú àwọn sójà tí wọ́n wà níbẹ̀ tí mo fi ràn yín ìgbà tí wọ́n sì tún lọ tí wọ́n ń lọ náà tí wọ́n ń gba ọ̀nà Ìwó road lọ tí wọ́n gbéra láti sókà wọ́n lọ sọ́nà Ìwó road mo ṣe fídíò yẹn náà Ọláyọmí Kóìkì wọ́n fi ràn yín so ìyẹn túmọ̀ sí pé evidence nìyẹn pé àwọn ìjọba wa mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹnjìníà Ṣèyí Mákindé ò lè sọ pé òun mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí wọn à lè ṣe irú nǹkan báyìí nínú Ọ̀yọ́ state kí wọ́n má mọ̀ sí so wọ́n ń wá ogun wọ́n yìí ti rí ogun
Yorùbá Nation rally tí wọ́n ti ń ṣe látẹ̀yìnwá wọn gbọ́ kán pààyàn bí rally wọn gbọ́ kán sun mọ́tò wọn gbọ́ kán sun ilé wọn gbọ́ kán pààyàn wọn gbọ́ kán ṣe anything now wọ́n wá ṣoṣo wọ́n ti rí jà ṣoṣo. gbónú yàrá àlàyé wọn kó gbowó tó wà ń bẹ gbogbo chain gbogbo olùgbò kan tó wà ń bẹ ni wọ́n padà pátá. ṣàgbọ́n tún mọ́ lè mọ wọ́n tún mọ́ lè mọ. gbogbo owó tó wà ń bẹ wọ́n kó gbogbo ẹ̀. so wọ́n rò pé Nnamdi Kanu táwọn mú àwọn mú wọ́n ní the next thing ni pé kán tún wá mú àwọn kínní ní tó ṣẹlẹ̀ nìyẹn so láti disturb ìyí tí gbogbo wa ń sọ̀rọ̀ lé lórí Yorùbá Nation is no going back ó ń wó ogun wọ́n sì máa rí jọ wọ́n sì máa rógun Yorùbá rally tí wọ́n ti ń ṣe látẹ̀yìnwá wọ́n gbọ́ pé wọ́n lọ fún rally kan pé wọ́n pààyàn wọ́n gbọ́ pé wọ́n lọ fún rally kan pé wọ́n sun mọ́tò wọ́n gbọ́ pé wọ́n lọ fún rally kan so ẹ̀yin èèyàn ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ bá gbọ́ pé wọ́n ṣe rally lẹ́kọ̀ọ́ wípé nǹkan ń ṣẹlẹ̀ tẹ́ bá gbọ́ pé kínní Lady K tó ṣe rally náà wọ́n ti gbé òun náà lọ àwọn tí wọ́n pa náà wọ́n gbé òkú wọn lọ ni àwọn lájẹ́ ká máa jẹ́ gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ ń wò wá láti ta kẹ́ máa gbọ́n pẹ̀ ní tó ń ṣẹlẹ̀ nìyẹn o nǹkan máa protest gbúdọ̀ ṣẹlẹ̀ lẹ́nìí Engineer Ṣèyí Mákindé gbúdọ̀ gbàlejò kò lè sọ pé òun mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí o wọ́n lè sọ pé òun mọ̀ nǹkan tí wọ́n ti so ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi rally protest ó gbúdọ̀ ṣẹlẹ̀ ní Ìbàdàn ní èní everywhere nínú Ìbàdàn gbúdọ̀ wà shut down ní èní gbogbo àti ẹ̀ gbúdọ̀ bẹ̀rẹ̀ láti ibì kan gbogbo Ìbàdàn gbúdọ̀ shut down Ìwó Road gbúdọ̀ sí movement anywhere for today Engineer Ṣèyí Mákindé gbúdọ̀ address issue yìí gbogbo alágbára ilẹ̀ Yorùbá wọ́n gbúdọ̀ jìde gbogbo yẹn jìde o ní tó ń ṣẹlẹ̀ là ń sọ fún yín gbẹ̀yìn tẹ̀ wá lẹ́kọ̀ọ́ tẹ̀ wá everywhere ẹ jẹ́ kí gbogbo everywhere block ní Ìwó Road lẹ́nìí kò sí movement kankan lẹ́nìwẹ̀ ní Ìwó Road lẹ́nìí ẹ jẹ́ gbogbo wọn mọ̀ wọ́n ń wógun wọ́n yìí ti máa rógun ìyẹn tó ń ṣẹlẹ̀ fún gbogbo federal government live at Olóyè Sunday Igboho's house ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ tàti report ìyẹn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ là ń jẹ́ kẹ́ mọ̀ yẹn. Koiki Media bring the work closer to your doorstep so ẹ̀yin èèyàn tẹ́ bá wà nítòsí protest gbúdọ̀ wà ní èní protest not rally eléyìí ṣe rally protest gbúdọ̀ wà ní Ìbàdàn ní Ọ̀yọ́ state lẹ́nìí Engineer Ṣèyí Mákindé gbúdọ̀ dáhùn fún kínní kò lè sọ pé òun ò mọ̀ wípé execution máa wà lóru èní. So for some security purpose I was asked to stop live program inside Olóyè Sunday Igboho's house but bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ a máa jẹ́ kí everybody mọ̀ so gbogbo ẹ̀ bá ṣe ń lọ a máa jẹ́ kí wọ́n mọ̀ ṣe ẹ̀yin èèyàn. No mo fẹ́ fi ràn wọ́n lórí kíní ni ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá ṣe ráwọn bullet bó ṣe pọ̀ ńlẹ̀lẹ̀ ṣe rí ara àwọn bullet tí wọ́n yìn nìyẹn o nígbà àwọn bullet là ń sàn lẹ́lẹ̀ yìí ṣe ti rí wọn. àwọn bullet là ń sàn lẹ́lẹ̀ ẹgbẹ́ àwọn bullet là ń sàn lẹ́lẹ̀ káàkiri yìí bullet ló pọ̀ káàkiri gbogbo lẹ́lẹ̀ yìí so kẹ́yìn tẹ̀yìn bullet ló pọ̀ lẹ́lẹ̀ yẹn ara àwọn bullet yìí nìyẹn pa títí gbogbo nílé náà yìí.